Pele. Pele Shubo. She. But my worry, Allah Hashemi. Mami. But tell me Shua. Tell me the Shua. What's the problem? Allah Hashemi. Auntie Pele. Allah Hashemi to da. Amen. Uncle. Doctor Nika, you say Allah fix. Okay. Pele. Yes, it's Lloyd. So out. I'll be for anything. Juma. Sir. Shuri. Ọ̀rọ̀ tún fẹ́ bẹ́ẹ̀ sọ yìí. O láti ṣe bí ọkùnrin ni. Ok? Bẹ́ẹ̀ sir. Now. Ọ̀rọ̀ ìyàwó ẹ̀ ṣe jù. Kì í ṣe pé oyún kan bàjẹ́ lára ẹ̀ lásán. Ìgbà tí a máa ṣe operation yẹn fún un. A kàn discover pé nǹkan tí mò ń sọ ni pé ilé ọmọ ẹ̀ ò ti bàjẹ́. Ìyẹn já sí wípé. Ìtumọ̀ ẹ̀ ni pé bí mo ṣe ń wo yìí kò likely pé ó lè lóyún yán dípò kó máa bímọ. Anybody bo papa julo dade. Okay, shuma we already over hypertensive and any shock by anything I'm sorry only babeku understand odo well.